boyún ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run tó o ní irí ọlá gbogbo bó ṣe change yẹn ó ń irritate yẹ lójú ọmọ ṣèrànù ọtún sọ̀kan lójú sànsàn ọ̀wọ́ bóyá yóò ti ẹ̀ ronú ọ̀wọ́ bóyá yóò ti ẹ̀ ṣe kinní kan ìwọ ń jayé tiẹ̀ lọ tún jẹ́ kó mọ̀ wípé lóòótọ́ mo ń ṣe ìdí nìyí tí mo sì fi ń ṣeré ó tún body shame rẹ̀ ó wá ní kó bá sọ fọ́mọ rẹ̀ só léèwọ̀ èmi ò rò pé léèwọ̀ torí orí rẹ̀ tí ò pé yẹn by the time tí wọn náà bá ṣe yóò mú bọ rìsẹ́ẹ̀tì rẹ̀ wọ́n bọ rìsẹ́ẹ̀tì rẹ̀ irú àpọ́nlé wo ló ń fẹ́ láti irú ọ̀dọ̀ obìnrin bẹ́ẹ̀ láàrin èmi àti ẹ̀ sọ síta sórí ìwà wèrè tí ọ̀pọ̀lọpọ̀ yín wù kó lè jẹ́ kí obìnrin ó pọ́n ilé ìwọ́gun òfin sórí bí wọ́n gan bá ṣe pera rẹ̀ wọ́n ó sì pè ọ́ ṣé wọ́n gan rẹ̀ fira rẹ̀ sí kú ọ̀wọ̀ ṣé wọ́n gan pọ́nra rẹ̀ lé ọ̀rọ̀ tó jáde lẹ́nu rẹ̀ sóyè.